ìgbà ìrọ̀rùn ti wọlé dé o fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tó lè tẹ́lẹ̀ nígbà kan rí gbogbo rẹ̀ ló dẹ̀ máa já sọpẹ́. Tàbá lè fọwọ́sowọ́pọ̀ kájọ gbèdélẹ̀ ìlérí. Ẹkún àná ń bọ̀ wá dẹ̀rín, Dìde-Olú ló lè ṣe o. Tàbá lè fọwọ́sowọ́pọ̀ kájọ gbèdélẹ̀ ìlérí. Ẹkún àná ń bọ̀ wá dẹ̀rín, Dìde-Olú ló lè ṣe o. Gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti yá, ó ti yá, ó ti yá ká lọ dìbò fún. Gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ ká jọ dìbò fún. Ó máa ṣe dáadáa. Dìde-Olú ti dé o, ìgbà ọ̀tún dé o. Dìde ló lè ṣe kájọ gbé fún. Dìde-Olú ti dé, ìgbà ọ̀tún dé o, lórí gbẹdẹmukẹ. Dìde-Olú ti dé, ìgbà ọ̀tún dé o, ṣẹ́gbọ́n. Dìde-Olú ti dé, ìgbà ọ̀tún dé o, lórí gbẹdẹmukẹ. Ará ilé èrò ọ̀nà gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Dìde-Olú ti dé, ìgbà ọ̀tún dé o, lórí gbẹdẹmukẹ. Ó yá ẹ bá mi ká lọ sípínlẹ̀ Ọ̀ṣun nílé ẹnjìníà Dìde-Olú. Ọmọ Falobi olóríire ni. Ẹlẹ́yinjú àánú ó tún lọ́gbọ́n lórí. Tá a bá pawọ́pọ̀ tá a gbé débẹ̀, ìgbà rọrùn máa dé nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ yá mi létí inú kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ 12-point agenda tí Dìde máa ṣe. Lábẹ́ àsíá APC la máa tẹ̀ka sí. Peace and security pẹ̀lú unity, quality education fún tẹrú tọmọ, infrastructure and urban renewal. Accessible and affordable healthcare, agriculture and food security, economic diversification, job creation, diaspora engagement and partnership. Ọmọ Ọ̀ṣun ní tilẹ̀ tókò àjọ máa dá sí. Youth empowerment, sports development, women empowerment, social inclusion, tourism and culture, creative economy, environmental sustainability ìpínlẹ̀ Ọ̀ṣun. Transparent pẹ̀lú accountability, Dìde ló máa ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin tèmi ẹ jẹ́ ká lọ o, ẹ jẹ́ ká lọ dìbò nítorí pé Dìde ti dé for governor. Ìgbà ìrọ̀rùn fún tẹrú tọmọ nípínlẹ̀ Ọ̀ṣun ṣe ti gbọ́. Dìde ti dé for governor. Ohun tó lè ló máa rọ̀ fún ará ìlú pátápátá. Dìde ti dé for governor. Àjíjọ máa jẹ́ mùdùmùdù ìjọba warawa. Dìde ti dé for governor. Ẹ̀yin ìyá lọ́jà pẹ̀lú bàbá lọ́jà ṣẹ́gbọ́n. Dìde ti dé for governor. Oníṣẹ́ ọwọ́ pẹ̀lú oníṣòwò kílẹ̀ wí. Dìde ti dé for governor. Ará ilé èrò ọ̀nà ẹ jẹ́ ká gbóhùn sókè ká wí pé Dìde ti dé for governor. Ètò ààbò tó dájú ṣáká fún ìpínlẹ̀ Ọ̀ṣun yéyí. Dìde ti dé for governor. Abẹ́ àsíá APC la máa tẹ̀ka sí o. Dìde ti dé for governor. Gbogbo Ọ̀ṣun ká ṣera wa lọ́kàn ká gbé débẹ̀ kíákíá. Dìde ti dé for governor. Dìde-Olú ọmọ Falobi lènìyàn pàtàkì yìí tó yẹ nípò. Dìde ti dé for governor. Dìde-Olú ti dé, ìgbọ̀tún dé.